lè dùn ó tún ti lè dùn ó tún ti lè dùn ó tún ti lè dùn Adéọlá mi yàyà Látúnjí ó tún ti lè dùn. Ẹnìkan lọ́dún ọmọdún ẹ̀ lọ́dún yàlá mi ọmọ bàbá Ògúnlẹ́yẹ lọ́tàn Ìjẹ̀ṣà aya Ọlátúnjí nìbàdàn olólédún lónìí lọ́jọ́ 24 nínú oṣù kẹta ọjọ́ 15 nínú oṣù kẹta lọ́jọ́ ìbí ìrẹ́ Adéọlá aya Ọlátúnjí àpọ́nbépo rẹ aníwàlẹ́wà ọlọ́pọlọ pípé nínú abo. Mo wá darí gbogbo wa nílé iṣẹ́ ìṣẹ̀dálẹ̀ àbínibí wa a darapọ̀ mọ́ gbogbo àwọn olólùfẹ́ wa Yorùbá pàtàkì òun la ṣe wá bọ́ sí gbàgede àní àwa akẹ́ni wa aníwàlẹ́wà lọ́gbọ́n inú alárògbó pàtàkì akọ pàtàkì láàrin àwọn abo. Adéọlá ni bó ṣe wá lédún lónìí èlé báyìí lọ̀rọ̀ kì á máa jẹ́ wàá lé níre wàá lé lọ́mọ wàá lé lówó wàá lé nídẹ̀rù wàá lé lálàáfíà gbogbo nǹkan tí a máa lé ní kò ní dín láṣẹ Elédùmarè.